Àgbélẹ̀rọ ìmọ̀ kò jìnnà sí wa rárá, ó ti wà pẹ̀lú wa, a sì ń lò ó lójoojúmọ́, ṣùgbọ́n ọ̀pọ̀ ènìyàn ni kò mọ̀ ní ọ̀pọ̀ ìgbà. Ṣé o ti ra owó kúrò nínú ẹ̀rọ ATM rí? Tàbí o ti lo Google Maps, Spotify, Audiomack, Facebook, Instagram tàbí ChatGPT? Bí o bá ti lo ọ̀kan nínú wọn, o ti ní ìrírí AI, o kò mọ̀ ni. Láti àkọ́kọ́ fídíò wa, a sọ pé ìtumọ̀ AI ni ọpọlọ oníṣe tí ènìyàn kó sínú kọ̀ǹpútà. Ní fídíò eléyìí, ẹ jẹ́ ká wo bí a ṣe ń lo AI ní gbogbo agbègbè wa, bí a ṣe ti ń lò ó tí a lè má mọ̀. Nínú fídíò yìí, màá sọ àwọn àpẹẹrẹ 5 tí à ń gbà lo AI lójoojúmọ́ fún wa. Eléyìí á jẹ́ kí o mọ àwọn ọ̀nà tí ò ń gbà lo àgbélẹ̀rọ ìmọ̀. Àkọ́kọ́ àpẹẹrẹ, ẹ̀rọ ìgbàlódé owó ATM tó mọ iṣẹ́ rẹ̀. Nígbà tí o bá fi káàdì wọlé sínú ẹ̀rọ ìgbàlódé owó ATM mọ ibi tí o fẹ́ lọ àti iye tí o fẹ́ yọ. Bí o ṣe ń tẹ̀ ẹ́ sí ló ń dá ẹ lóhùn. AI ló ń jẹ́ kí eléyìí ṣeé ṣe, AI ló ń jẹ́ kí eléyìí ṣẹlẹ̀. Àpẹẹrẹ kejì ni Google Maps. Nígbà tí o bá fẹ́ lọ sí ibì kan, Google Maps yóò tọ́ ọ sọ́nà, yóò fi hàn ọ́ bóyá súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wà, yóò máa fi hàn ọ́ lórí ẹ̀rọ alágbèéká rẹ, yóò sì tún máa sọ sí ọ létí pé kí o yà sọ́tùn tàbí kí o yà sósì. Gbogbo àwọn àlàyé yìí, AI ló ń kó wọn jọ. Àpẹẹrẹ mi ẹlẹ́kẹta, òun ni Facebook àti Instagram. Ìdí tí o fi ń rí àwọn fídíò tó dájú pé o fẹ́ràn, bóyá àwọn fídíò oníjó tàbí ológe tí wọ́n ń wá lemọ́lemọ́ nígbà tí o bá wà lórí ẹ̀rọ ayélujára. AI ló ń yàn wọ́n fún ẹ nípasẹ̀ ṣíṣàkíyèsí àwọn tí o ti wò tẹ́lẹ̀ àti àwọn tí o máa ń wò dáadáa. Àpẹẹrẹ mi ẹlẹ́kẹrin, òun ni mímú àbá wá lórí orin tàbí fídíò, bóyá ní YouTube, Audiomack tàbí iTunes. Tí o bá gbọ́ orin Àṣàkẹ́ fún àpẹẹrẹ, YouTube yóò mọ̀ pé o fẹ́ràn Fuji tàbí Afrobeat, á sì máa kó àwọn orin tí ó jọ wọ́n wá fún ẹ. AI ló ń rí ẹ̀dá rẹ̀, òun ló sì mú àbá wá fún ẹ. Àpẹẹrẹ mi ẹlẹ́karùn-ún, òun ni àwọn ohun ìrànlọ́wọ́ tá ń pè ní voice assistant bíi Siri, Google Assistant àti Bixby. O lè sọ fún àwọn ohun ìrànlọ́wọ́ pé ẹ ǹlẹ́ o Siri, bá mi pe aya mi, yóò sì ṣe ohun tí o fẹ́. Tí o bá ní Google Assistant tí ó dáhùn bí o ṣe sọ, AI ló ń gbọ́, AI ló ń fèsì. Ẹ wò ó, ṣé ẹ rí? AI kì í ṣe nǹkan tí kì í ṣe tiwa o, gbogbo wa ló wà fún. Èmi náà dẹ̀ sì ń kẹ́kọ̀ọ́ ní bẹ́yìn náà ṣe ń kẹ́kọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ sọ ní ṣàkíyèsí nísàlẹ̀ fídíò yìí, kí ni àpẹẹrẹ AI tí ìwọ mọ̀ àbí tí o ti lò àbí tí o rí? Ní fídíò tó ń bọ̀, a máa fọkàn tanu ẹ̀kọ́ kókó nípa bí AI ṣe ń ṣiṣẹ́, ṣùgbọ́n kó tó dìgbà yẹn, fi àfọ̀mọ́ rẹ sílẹ̀, tẹ̀lé ìkànnì yìí ká lè jọ kọ́ ẹ̀kọ́ yìí papọ̀. Orúkọ mi ni Àrẹ̀mú, màá máa rí yín bá. Ẹ ṣé púpọ̀.